Ọ̀gá mi o. Láàmì mi. Ọ̀gá mi ṣe ti gbọ́ pa. All white people party don bọ́lọ̀ náà láti ọwọ́ MC YAHWEH. MC YAHWEH. Ajé. Bẹ́ẹ̀ máa tukọ̀ ètò. Mo ti sọ àti June 5 tó máa wáyé iṣẹ́ ìmọ̀ pa ẹ̀. Mi ṣe ni mo pa ẹ. Kí lóyún lọ́wọ́ mi? Ewé ni. Ewé ọ̀la lọ́wọ́ ẹ. Torí pàtí ni mo ti fẹ́ já ewé yìí. Lẹ́yìn tèmi, orúkọ mi ọlákunlé àfọ̀àgbẹ̀ láàmì bíi báyìí sí máa wà. Ṣé ẹ rí all white people party? All white party. Pool party, all white pool party, ọ̀gá mi. All white pool party. Babaláwo ni mí, mo máa correct mi ni. All white pool party, sí YAHWEH, tó máa darí, ó máa fine jù, ó máa loud jù. Báyìí dọ̀sẹ̀ pé èmi ẹ̀ máa rí mi life. Ẹ wá tí wàá rí nǹkan pé Babatunde Usman òkèlè. Àbọ̀ tó kọlà tó máa bẹ̀rẹ̀ lọ́fọ̀. Òkèlè gángan. Ẹ ajọ máa wà ń bẹ̀ ni. Oya na. 100% ẹ̀ta tó bẹ̀. Oya na. Ẹ má gbàgbé ní Wagdat Hotel Ìgbẹ́sà gángan. Yes, gbogbo OGTEC campus ó máa kalẹ̀ síbẹ̀ ni. Ṣébí Ìgbẹ́sà ló wà? Bẹ́ẹ̀ni, OGTEC campus. Ẹ tẹ̀mí, ẹ ká jọ pàdé mi. Ẹ wá rí fọ́ni fọ́ni. Ajé. Má bẹ̀rù, fẹ́ sáré tó jáwé. Ògò